Adéyẹmọ ó bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ ní ìsìn ojú làmú tó ẹjọ́ ẹ̀yin ọmọ Yorùbá àwọn ọmọ káàárọ̀ oòjíire ọ̀rọ̀ yìí ló ta sí mi létí lónìí o. Ní Àbújá ni a ti ṣe mítìnì yìí pẹ̀lú Ọbásanjọ́ àti Gúnmi. Wọ́n ti ṣe mítìnì wọ́n sì ti lọ bá ìjọba Talon President Talon nílẹ̀ Benin lọ́hùn Patrick Talon ó ti gbowó ó ti gba 20 billion lórí Sunday Igboho pé kí wọ́n má fi Sunday Igboho lẹ̀. Gbogbo àwọn lọ́ọ̀yà tí wọ́n wà ní ilẹ̀ Benin àwọn náà ti gba owó wọ́n gba $500,000. Gbogbo àwọn lọ́ọ̀yà ti gba $500,000 tó wà nílẹ̀ Benin lọ́hùn pé kí wọ́n lè mú Sunday Igboho sílẹ̀ láti má fi lẹ́lẹ̀ láti lè fi ìyà jẹ láti lè pa láti lè gbógun fún jẹ. Ẹ jọ̀wọ́ ẹ gbà wá o. Ìjọba Patrick Talon president ní ilẹ̀ Benin Republic lọ́hùn ó lóun ó pa Sunday Igboho ó ti gbowó Sunday Igboho ó ti gbowó ẹ̀mí Sunday Igboho lọ́wọ́ Ọbásanjọ́ ó ti gbowó Sunday Igboho lọ́wọ́ Ọbásanjọ́ ìjọba president Patrick Talon ti gbowó Sunday Igboho ó ti gbowó lọ́wọ́ Ọbásanjọ́ àti Gúnmi pẹ̀lú Buhari wọ́n ti ṣe mọ̀pọ̀ pẹ̀lú ìjọba Talon wọ́n dẹ̀ ti gbé 20 billion fún un láti fi tún ìlú rẹ̀ ṣe láti pa Sunday Igboho láti má túlẹ̀ nítorí wípé 2023 ìbò tí wọ́n fẹ́ di ìbò 2023 torí ẹ̀ náà ṣe mú Sunday Igboho sílẹ̀ o. Ìjọba Talon ó fẹ́ pa Sunday Igboho ẹ gbà wá o. Eléyìí jáde láti Àbújá ó jáde láti Àbújá ni o. Ìròyìn tó jẹ́ ní ìlélẹ́ yìí o. A fẹ́ pa Sunday Igboho a fẹ́ pa Sunday Igboho bá ṣe pa Abíọ́lá ikú Abíọ́lá ó ṣẹ̀yìn Ọbásanjọ́ ikú Bọ́lá Ìgè ó ṣẹ̀yìn Ọbásanjọ́ ikú Abíọ́lá ó ṣẹ̀yìn Ọbásanjọ́ o ikú Bọ́lá Ìgè gan ó ṣẹ̀yìn Ọbásanjọ́ bá ṣe pa Abíọ́lá tí wọ́n pa Bọ́lá Ìgè ìní wọ́n fẹ́ pa Sunday Igboho ẹ gbà wá o. Wọ́n fẹ́ pa Sunday Igboho wọ́n fẹ́ pa Sunday Igboho wọ́n fẹ́ pa Sunday Igboho sílẹ̀ Benin. Ìjọba Patrick Talon ó ti gbowó president ilẹ̀ Benin ti gbowó ó ti gba 20 billion o 20 billion ló gbà o ẹ gbà wá o. Wọ́n fẹ́ pa Sunday Igboho wọ́n fẹ́ pa Sunday Igboho. Ìjọba Benin pẹ̀lú àwọn olóṣèlú wọ́n ti lọ bá ìjọba Benin wọ́n ti gbowó fún o láti má rìlíìsì Sunday Igboho. Sunday Igboho ọ̀sẹ̀ kò jalè kò gbẹ́pọ́n kò gbẹ́pọ́n náà kò dẹ̀ fúrọ́ọ̀dù ó ń jà fún ọmọ bàbá rẹ̀ ní o ó ń jà fún ọmọ bàbá rẹ̀ ní o. Ẹ má pa Sunday Igboho. Ìjọba Benin Republic fẹ́ pa Sunday Igboho. President Patrick Talon fẹ́ pa Sunday Igboho. Ó fẹ́ pa o. Níjẹ̀ta náà sẹ́ndì kìíní tajútajú sí o. Wọ́n fẹ́ pa o. Wọ́n fẹ́ pa Sunday Igboho. Ọbásanjọ́ ti ní kó pa Sunday Igboho sínú ẹ̀wọ̀n yẹn. Ọbásanjọ́ ti ní kó pa Sunday Igboho sínú ẹ̀wọ̀n pé tó bá pa kò sí tó máa ṣẹlẹ̀ sí Yorùbá. Ẹ jọ̀wọ́ ẹ má jọ pa o ẹ má jọ pa Sunday Igboho ẹ má jọ pa o ẹ má jọ pa Sunday Igboho wọ́n ti fẹ́ pa Sunday Igboho sílẹ̀ Benin. Ọ̀rọ̀ tó jáde láti ìlú Àbújá lélẹ́yìí o ọ̀rọ̀ tó jáde láti ìlú Àbújá lélẹ́yìí o ẹ jọ̀wọ́ o ẹ bá wa bẹ̀jọba Benin ó fẹ́ pa Sunday Igboho. Èmi ọmọ yín ní tòótọ́ ni o Elijah Adé.
Adéyẹmọ.